ibi wọ́n bá ti nílò mẹ́nu mọ́. ṣe rí láyé àtijọ́ nígbà tó jẹ́ pé àwọn ẹ̀mí àìrí àtàwọn agbára àṣẹ̀ǹbáyé ni wọ́n fi máa ń ṣọ́ àwọn ìlú ńgbà náà. ìlú kan wà tó ń jẹ́ ìlú Márò. gbogbo àwọn ìlú àtàgbègbè tó yí ìlú Márò ká wọ́n bẹ̀rù wọn. ogun ò sì jàjàjà kókó lu ìrí o. bó tiẹ̀ jẹ́ páwọn náà nílùú ti ń bínú wọn. ṣùgbọ́n nítorí àwọn ẹ̀mí àìrí tòun tẹ bọra tí máa sọ̀lú ọ̀hún ló sọ wọ́n dẹ̀rù jẹ̀jẹ̀. èyí tó sì jẹ́bi agbára wọn ò tó nǹkan bí kò ṣe pé àṣírí ìlú yìí nínú kí wọ́n má rò kí wọ́n má sọ fẹ́ nìkan ni. ọwọ́ abọ́ rẹ̀ kábíyèsí àti wọn bá àwọn olóyè péréte làṣírí ìlú ọ̀hún wà tí wọn ò sì gbọdọ̀ fìdí ẹ̀ hàn fẹ́ nìkan. ọdún méje méje wọ́n sì máa sọ̀rọ̀ ìlú ọ̀hún tó jẹ́ pé bí wọ́n bá ti ṣe gbogbo àwọn ètùtù ọ̀hún tán lọ́lọ́kan òjọ̀kan kò sírú ọ̀tá ọ̀hún bó ṣe lè lágbára tó. bí wọ́n bá ta ọfà àbíbọn ni o kò ní lè wọnú ìlú Márò wá. ẹnu odi ìlú ọ̀hún ni ó fàbọ̀ sí. èkó dépò pé ọ̀tá ò tiẹ̀ wá yọ́kẹ́lẹ́ wọlé kógun jà wọ́n. ṣé Yorùbá bọ̀ wọ́n nílé tó bá ń tòrò wọ́n lọ́ máa lé ibẹ̀ ni ò tí ì dàgbà. ìgbà tó bá Adémúwàgún gorí ìtẹ́ gbogbo nǹkan ń lọ ní mẹ̀lọ́mẹ̀lọ́. kún ké bí eku ẹyẹ ké bí ẹyẹ ọjà ń wọ́n tajà wọ́n ń jèrè. ìgbà tó ṣe kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ìbátan ọba Adémúwàgún tí ò sí ń lò tẹ́lẹ̀ torúkọ rẹ̀ á máa jẹ́ igi wọ́rọ́kọ́ ló bá wọlé dé. igi wọ́rọ́kọ́ tà ń sọ̀rọ̀ rẹ̀ ara rẹ̀ ò mọ balẹ̀ kódà ẹnu dùn ún rò fọ́ ni. bó bá lọ sí yìí tó lọ sọ́hún á sọ̀rọ̀ ẹnu rẹ̀ á dùndùndùn. arẹ́rìn kàákàá àyọnu sọ̀rọ̀ tí wọn ò gbé sí ibi wọ́n bá ti nílò mẹ́nu mọ́ worowóró lẹ́nu tiẹ̀ ń jò. ṣé kò sì sẹ́ni tó lè bá wí torí pé ìbátan ọba ni ọwọ́ ọba náà wọ́n fi ń wọ̀. ṣùgbọ́n àwọn àgbààgbà tí ń wòye bí ọ̀rọ̀ ń lọ wọ́n ṣàkíyèsí rẹ̀ gbogbo bí ti ń ṣe bẹ́ẹ̀ wọ́n mérí tí wọ́n sì ń ṣe kìlọ̀kìlọ̀. bí eré ọdún méje míì mọ̀ tún pé tí wọ́n fẹ́ sọ̀rọ̀ ìlú Márò. ni wọ́n bá tún péjọ gbogbo àwọn abọ́rẹ̀ àtàwọn àgbààgbà tí wọ́n jẹ̀sẹ́bì tó ń tọ́ba. ni wọ́n bá ń sọ̀rọ̀ ọ̀hún. ojú igi wọ́rọ́kọ́ wọ́n sì fi ń ṣe gbogbo èyí. kábíyèsí náà wà ń bẹ̀ tó jókòó. ìgbà táwọn àgbààgbà fi kọ̀rọ̀ ojú wò ló bá yíjú sọ́ba. ó ní ara ìsáfára àbí ẹbí ìsáfẹ́ bí. gbogbo wọn ò sọ̀rọ̀ ṣùgbọ́n ara fún wọn wọ́n sọ̀rọ̀ tán wọn kọrí ilé. gẹ́gẹ́ bẹ́kúté eléyìí ti wí nǹkan kan bónílé bá ń fẹja dídín pamọ́ tí ń fèdè pamọ́ tí ń fi kọ̀ǹkọ́ pamọ́ lọ́sàn-án ṣùgbọ́n tó mọ ibi tí gbogbo rẹ̀ wà bó bá dò. bẹ́ẹ̀ náà ni igi wọ́rọ́kọ́ ṣe. gbogbo ohun tí wọ́n ṣe pátápátá gbogbo rẹ̀ ló kálẹ̀ sí rẹ́kọ́rí. kí ló wá ṣẹlẹ̀ sílùú Márò? àrà wo ni igi wọ́rọ́kọ́ padà fi wọ́n dá? àti pé kí lèmi àti ẹ lè rí kọ́ nílùú ìtàn yìí. nínú apá kejì ńlẹ́ẹ̀tì màǹgò bá dọ̀la ẹ bá mi fẹ́ràn fọ́nrán yìí ẹ bá mi pín kiri kẹ́ ẹ sì tẹ̀lé mi.